Paletiifu ìjọba Tinubu yìí kàn fowó ṣòfò lásán ni o. Béèyàn bá ń pariwo tíjọba àtàwọn tí wọ́n ń ṣe ò bá gbọ́, bó pẹ́ bóyá àwọn náà fojú ara wọn rí i. Bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ń wo tẹlifíṣàn tàbí tó bá ń worí ẹ̀rọ ayélujára, òun náà fojú ara rẹ̀ rí pariwo Paletiifu tí wọ́n ń pa kiri. Àpò rẹsì tí wọ́n láwọn ó rà fáwọn èèyàn, bílíọ̀nù márùn-ún tí wọ́n láwọn pín fáwọn gómìnà láti fáwọn aráàlú lóúnjẹ. Àwọn náà ó rí pé pàbó ni kinní náà, bí ẹ ń kó mi sínú agbada gbígbóná lásán ni. Gbogbo àdúgbò lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti ń pariwo, pàápàá nílẹ̀ Yorùbá níbí. Ariwo tí wọ́n sì ń pa náà ni pé nǹkan tí wọ́n fi ránṣẹ́ yìí ò tó kinní kan, kò sí rẹ́nikẹ́ni lọ́wọ́, òdodo sì ni. Níbi tágolo ìrẹsì mẹ́ta bá ti kan odidi ilé kan, ta ni wọ́n kàgolo ìrẹsì mẹ́ta ọ̀hún fún? Nítorí ó dájú pé kò lè tọ́mọ ìrìnsẹ̀ méjì jẹ tí wọ́n bá fẹ́ jẹun lájẹyó. Bí wọ́n ti ń gbé Paletiifu tí wọ́n ní wọ́n fún wọn lẹ́kọ̀ọ́ sórí ayélujára, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé sí Ìbàdàn tí wọ́n sì ń gbé sí Ìlọrin. Kálukú sì rí i pé ní tòdodo kinní náà ò tó rárá. Kì í ṣe pé kò tó nìkan ni o, kò dín kinní kan kù nú ìṣòro tàbí yà tó ń jà àwọn èèyàn, ó kàn kó nira míì bá wọn ni. Àbẹ́ni tó lọ sí town hall tí wọ́n ti ní kó wá gbà rẹsì, tó débẹ̀ látàgò 2 àárọ̀, táwọn ẹ̀ṣọ́ já ń kòbó kòmbi tí wọ́n ti ń ṣe wàdùwàdù, tó wá dago 5 sí kinní náà kàn, tí wọ́n wá fún rẹsì tí ò tó kóńgò kan àti gòróró kékeré kan, tí wọ́n wá gbé kinní náà sínú páálí ńlá, tó délé tó tẹ́rù náà wò torí párúmọjẹ ni wọ́n ṣe fóun, tó bá ro gbogbo òyà tó ti jẹ látàárọ̀ títí dìrọ̀lẹ́ torí kinní ọ̀hún gbà. Àdúrà ni ó ṣe ni àbépè ni ó ṣẹ́. Àgàgà ńgbà tí Paletiifu tó gbà náà bá tóun àtẹnìkan láti fi jẹun lẹ́ẹ̀kan. Èyí já sí pé kàkà káwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ ìjọba yìí, èébú àtèpè ni wọ́n fi ń ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ làwọn alátakò ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Kò sí sóhun tó fẹ́ léyìí já ìgbọràn lọ. Nígbà táwọn ìjọba yìí láwọn tún fẹ́ há nǹkan fáwọn aráàlú láti díyà tó ń jẹ wọ́n kù, gbogbo ọlọ́gbọ́n ló sọ, kódà àwọn òmùgọ̀ pàápàá dá sí i. Wọ́n ní ìranù lásán ni, pé ìnira ni ó mú wá, kò sí dẹ̀ra kankan nú ẹ̀. Ohun tí wọ́n ṣe ń sọ èyí ni pé wọ́n ti rírú ẹ̀rí ni. Èyí tó sì ṣojú wa ńlẹ̀ńlẹ̀ bíi ní ti ayé Buhari tó lọ yìí. Kálukú aráàlú sì ti rí i pé nígbàkúgbà tíjọba bá lòun fẹ́ há kinní kan, àwọn èèyàn ìjọba, àwọn olóṣèlú, àwọn òṣìṣẹ́ ìjọba fúnra wọn, àwọn ni wọ́n fi kinní náà ṣèfàjẹ́. Aráàlú tí wọ́n ń lérí páwọn fẹ́ ṣe é fún òní ráǹfààní kan jẹ́ ń bẹ̀, wọ́n kàn fìyà jẹ wọ́n lásán ni. Ohun tí gbogbo èèyàn ṣe máriwo sẹ́nu pé kíjọba Tinubu yìí gbàgbé ẹ̀ rèé, kí wọ́n má tún gbé wa rin ọ̀nà tá a ti rìn lẹ́ẹ̀kan tí ò mérè kankan wá fún wa. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣèjọba yìí ò gbà. Wọ́n ti rò páwọn lọ́gbọ́n kan tó ju ti gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ náà lọ. Tàbí pọ́nà ìyanu kan wà táwọn lè gbé kinní náà gbà tí ó máa ra dẹ̀lú. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí wọ́n tọ̀ náà ló jókùnà. Ọ̀nà àkùdé tí ò forí sọbi tó dáa. Bẹ́ẹ̀ gbogbo èyí tá à ń wí yìí, ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù ló ti bọ́rọ̀ náà rìn. Báràlú sì ti ń pariwo tí wọ́n ń ké yìí. Àwọn kan nú àwọn olóṣèlú, àwọn kan nú àwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ̀rín làwọn ń rìn, tínú wọn sì ń dùn. Nítorí lásìkò yìí gan-an ni rírí ṣe sí wọ́n lẹ́ẹ̀kan sí i. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibi tírú ètò yìí ó ti ṣiṣẹ́, nítorí ìjẹkújẹ àtiwà àbàjẹ́ tó ti bà ayé wa jẹ́, pẹ̀lú àìkì í ṣòdodo fúnra wa. Ǹjẹ́ ìjọba tó fẹ́ pín Paletiifu yìí mọyì àwọn tí wọ́n wà ní Nàìjíríà lóòótọ́? Ṣé wọ́n mọyì àwọn tí wọ́n ń gbénú ilé kan? Ṣé wọ́n mọ ibi térò pọ̀ sí jùlọ ní Nàìjíríà? Ṣé bóun táwọn káànú ìwé nìkan làwọn ń tẹ̀lé ń tiwọn? Bẹ́ẹ̀ ètò ìkànìyàn Nàìjíríà yìí kì í ṣe ìsẹ́nìkan gbọ́dọ̀ tẹ̀lé. Nítorí gbogbo ọjọ́ ayé lẹ ó sì máa kàn pélé Haúsá lérò pọ̀ sí ju gbogbo àdúgbò àwa tó kù lọ. Irọ́ sì leléyìí, ọgbọ́n rẹ̀ jẹ ni. Bẹ́nìkan bá wá fẹ́ pín kinní kan tó jákọsílẹ̀ ètò ìkànìyàn ayédèrú yìí ni wọ́n ń tẹ̀lé. Wọn ò ní ṣàṣeyọrí kan, wọn ò láṣeyọrí kan tí wọ́n ó ṣe. Níbi tọ́rọ̀ ti kọ́kọ́ wọ́ wá nìyẹn. Ìjọba Tinubu ti forúkọ àwa mẹ̀kúnnù jẹ gbèsè báyìí. Àwọn aráàlú ní kí wọ́n má pín owó náà bí ẹ ń pín oúnjẹ sàárà, àwọn ò gbọ́. Wọ́n gbowó, wọ́n ná dànù. Ọmọ Nàìjíríà ló kù tí ó máa rọ́ gbèsè san. Ìjọba adití níjọba Buhari tó lọ. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kí Tinubu yìí náà má tún rí bẹ́ẹ̀ o. Bó bá rí bẹ́ẹ̀, yóò burú gan-an ni. Ìjọba tí ó máa gbọ́ràn là ń wá.
ìjọba tí ó gbóǹtaràlù bá ń sọ èyí tẹ́ ń ṣe yìí ò dáa o, ẹ yé pa àwọn ọmọ nàìjíríà sára díẹ̀díẹ̀, ẹ yé jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ sínú débi tí wọ́n fi ń fìbànújẹ́ para wọn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.